now tá ti mọ̀ sell limit order ẹ ká wo sell stop order. Sell stop order a máa ṣàlàyé ẹ̀ ní apá bíi sell stop order. Now a máa jẹ́ kó tóbi. Now òun ni sell stop order òun ni ìdàkejì sell limit order. Now sell stop order yẹn ká sọ pé bóyá market jáde ìwélé bóyá jáde ní ṣẹ́rí bearish candlestick wà ní. Now yẹn ká sọ pé market yẹn open bí tí market bá open ní apá òkè tó bá close sí apá ìsàlẹ̀ a ti mọ̀ pé bearish ni ìyẹn ni sí close wà nìyẹn. Now ká sọ pé market yẹn move ní àti bí $500 òun ni ó wà ní apá òkè bí. Now tí market bá ti ń lọ sí ìsàlẹ̀ oye a máa ṣe kí ni a máa reduce $500 ní. Náà gbà tó wá débi a rí pé òkè ọjà ìwà parí sí bí $100 gbà tó parí sí bí $100 a wò pé òkè náà yẹ ká sọ pé bóyá jẹ́ ká lè lo nọ́mbà tó máa wà òkè ká sọ pé bóyá market ó bẹ̀rẹ̀ ní àti 1000 yẹ ká fi bí ṣe $1000 kọ́ mo fẹ́ ká lo nọ́mbà tó máa wà ṣe kí ni dáadáa $1000 ká fi bí ṣe $500 now bí market ṣe wá dé $500 a wò pé òkè market kan tó lè gbèrín láti 1000 wá sí 500 nígbàgbọ́ pé market lè padà lọ ó lè tẹ̀síwájú lọ síbi 400 tàbí 300 tàbí 200 nígbàgbọ́ pé ó lè lọ síbi 4 3 2 so tí market bá lè tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ sí dáadáa ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ fẹ́ tà. Now nǹkan tẹ́lẹ̀ mí ni pé òkè bóyá èèyàn tó rajà sílé tó rajà yẹn níbi 1000 tọ́jà yẹn tó wá ń já tó wẹ̀ wá ń já tó wẹ̀ wá ń já tó wẹ̀ wá já kù 500 tó wá wò pé màá sì mú dání mi tí ní ta tó bá ti lè wá jáwọ́ 400 o mi ò lè dì mú wọn màá tà. Now order tá máa lò ní pé àwa set sell stop sí ìsàlẹ̀ ń bí sell stop máa wà ní ìsàlẹ̀ ń bí. Now mo túmọ̀ sí pé sell stop wa à set ẹ̀ sí ìsàlẹ̀ ń bí sell stop order la máa set sí ìsàlẹ̀ tá bá ti set sell stop order sí bí. Now tí market yẹn bá ṣe ń tẹ̀síwájú ẹ ká sọ pé market yẹn jáde ní 500 ń bí. Now tó bá ṣe ń lọ tó bá ti lè mú tó dé 400 ń bí order yẹn máa wà activated so $400 ní. Now $400 ìyẹn ni ó wà ní bíbí ṣẹ́rí $400 yẹn ni. So a máa fi sell stop order ta ní oye tí ó kéré ju oye tí wọ́n ń tajà lọ. We use sell stop to sell at a lower price than the current market price. Ṣẹ́rí now tí market yẹn bá ti wá dé $400 gbà ní sell stop wa ó máa wà activated ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn. Now àwa tá bá fẹ́ rà ní lower price than the current market price àwa tá bá fẹ́ tà rádà ní lower price than the current market price tá bá fẹ́ tà ní at a higher price than the current market price ẹ jọ kí la máa lò. Tá bá fẹ́ tà ẹ jẹ́ ká sọ ṣé buy ni or sell kò lè sọ pé limit because a ní buy limit a ní sell limit ẹ ká differentiate kí la máa lò tá bá fẹ́ tà at a higher price than the current market price. Sell limit. Sell limit la máa lò yẹn túmọ̀ sí pé tí candle bá ti jẹ́ red tó bá ṣe ń lọ sí òkè àwọn sell limit tá bá set sí apá òkè bóyá set sí ìpè afẹ́ tà níbi 800 bóyá bí ní $800 sí wà tá ti ní pé afẹ́ tà $800 ní. Now tọ́jà yẹn bá ṣe ń lọ sí òkè tó bá ṣe move lọ sí òkè now tọ́jà yẹn bá padà tó bá débi then sell limit order tí a set sí apá òkè yẹn then ó máa wà activated. But tó bá yẹ pé afẹ́ tà at a lower price level ni tí market yẹn bá ṣe ń bọ̀ nísàlẹ̀ ìyẹn bearish tó bá ṣe ń bọ̀ nísàlẹ̀ ó máa mú wa wọlé ní at a lower price than the current market price. So bí sell stop ṣe wà nìyẹn. So ìyàtọ̀ tó wà ní àárín sell stop order àti sell limit order nìyẹn. Now ṣé ó yé wa tàbí nǹkan tá a ṣe bí magic ni? Ẹni tí ò bá yé kó sọ̀rọ̀. Nǹkan tá a ṣàlàyé ní kíláàsì kò yé mi lénìí ẹ sọ̀rọ̀. Ok inú mi dùn pé gbogbo ni ó yé.